Ọlọ́run lọ́wọ́ lọ́wọ́ Ọlọ́run tí wà wá títí àjùmọ̀ rẹ̀ Ọlọ́run ìgbà yẹn Ọlọ́run lọ́wọ́ lọ́wọ́ Ọlọ́run tí wà wá títí àjùmọ̀ rẹ̀ The January edition of Unstoppable Praise. To this wonderful praise session, Unstoppable Praise, January edition, organized by Osa Hospitality Group, a subsidiary of Build Up by COS Limited, under the able chairmanship of our host, Honorable Prince Shola Olaoye. And guess what? Today, the 17th of January, coincides with his birthday. So it's a two-way celebration. We'll be doing the January edition of Praise, and we'll be celebrating the birthday of our host. God bless your new age, sir. I wish you the best of your new age in sound health, prosperity, and increase in grace. In Jesus' name. Baba
Iwo to gbe inu orun aye gbogbo ati akun inu re la ko ti ti se iwo to gbe inu orun iwo to Olorun la o Iwo to gbe inu orun Aye gbogbo atekun inu re la ko ti ti se Iwo to gbe inu orun Olorun igba ni Olorun lowo lowo Olorun ti o wa titi ajubare Olorun wa Olorun igba ni Olorun Olorun lowo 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 Jesus Olorun ti o wa titi ajubare Tori ta ba yan lati ri kan ba
kábíyèsí ọlọ́run tí jẹ́mi kọ́. Agbanilọ́jọ́ ògún bá ní. Dúpẹ́ àwọn èèyàn láti rí kọ́ńbà lọ́wọ́ rẹ̀. Àwọn èèyàn torí pé òjò ọlọ́run. Àyàn lórí ọmọ rẹ̀, ọ̀nà ni mo pín Ṣọlá Ọláòyè àti gbogbo kọ́mpì. Ó sá hospitality pátápátá ti lè tó. Dúpẹ́ àwọn èèyàn ọlọ́run láti rí kọ́ńbà lọ́wọ́ rẹ̀. Àwa èèyàn torí pé òjò ọlọ́run. Torí tábà yàn láti rí kọ́ńbà lásán. Ó ṣe ṣe ṣe. Torí ìgbà gbogbo tá a bá wà níwájú rẹ̀, ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún la máa ń rí. Àwọn ọ̀wá gbé ọga nítorí ká lè rí ìbùkún yẹn nìkan gbà. We are not here because of that alone. Ṣùgbọ́n torí pé ìwọ ni Ọlọ́run tó ti wà ká a tó dá ayé. Ó ń bẹ nígbà tí ayé wà, gbà tí ayé àti ohun gbogbo inú rẹ̀ ò tínú sí mọ́. Wàá sì tún máa ń jẹ́ Ọlọ́run. Bó o bá bùkún wa, Ọlọ́run ni ọ́. Tó bá wù ọ́ láti jẹ́ kó kù díẹ̀ káàtó, Ọlọ́run ni ọ́. Bí la fẹ́ ṣe sí. Àwọn tó gbé àìní wọn síwájú tí wọ́n gbéga jọ Ọlọ́run ti bá gbé wípé bí wọ́n bá tilẹ̀ jó lórí ọ̀nà àdúrà. Aṣòro fún wọn láti rí ẹ̀rí sọ̀rọ̀. Gbogbo ẹni bá gbé ìṣòro ẹ̀ tó gbé ga jù Ọlọ́run lọ, bó bá ti ẹ̀ jẹ́ olórí aládùúrà, a máa ṣòro fún irú wọn láti máa rí ẹ̀rí sọ̀rọ̀. Because they elevated their problems, their challenges above you. Àwa ò ṣe bẹ́ẹ̀. Àbárú burúkú níwájú rẹ̀. Arábábá arábàbá. Àtẹ́rí wàbá. A gbé gbogbo àìní wa sí apá kan. A gbé ọ̀gá. Àwọn tó gbé ìṣòro wọn síwájú. Ìpọ́njú wọn síwájú. Àìní wọn síwájú. Tí wọ́n gbé ga jù Ọlọ́run ti gbàgbé wípé bí wọ́n bá tilẹ̀ jó lórí ọ̀nà àdúrà. A máa ṣòro fún wọn láti rí ẹ̀rí sọ̀rọ̀. Dúpẹ́ àwọn èèyàn láti rí kọ́ńbà lọ́wọ́ rẹ̀. Àwọn èèyàn torí pé òjò ọlọ́run. Dúpẹ́ àwọn èèyàn láti rí kọ́ńbà lásán Jésù. Àwọn èèyàn torí pé òjò ọlọ́run. Torí tábà èèyàn láti rí kọ́ńbà lásán. Ó ṣe ìṣẹ́ṣe. Ọlọ́run ìbàdí, Ọlọ́run lọ́wọ́lọ́wọ́, Ọlọ́run.
Iba Olorun to so tayo kado Iba Olorun to so tayo kado Thank you.
se waye o se ni to le ya waya jesu o ma ina o sha lo lu abi I glorify ya ma wi pe on change bu Ìrèdí ọpẹ́ wa rè gbà tí a rántí àná tá a kọ̀ bí ẹ̀ pẹ̀lú èmi a rí pé ìyàtọ̀ tó wà ń bẹ̀ pọ̀ hallelujah amen àwọn tó mọ pẹ́ dá ẹ bá wa gbọ́ lọ́rùn wa ga gbogbo ohun tí a fi rọrùn ní lónìí o ló ti nira fún wa nígbà kan. Oh, God, see more fear of me, don't you?
ileri oluwa ni eyo me mi lo la lodun tutu ni mo se ni ke ba mi dupe ileri oluwa mi bi aye ninu aye shata aye gogun won to oluwa mi ti binu o ma le ye ba yo gogun e wi pe adura ti mo gba ni kokon oluwa ti so ni gba
my in what December. Zio Koti. And it comes to the reader, my word, my year. And you can't be a one so good in detail. Can I get a home from you? Can I get a home from you?
nítorí lójú àmọ kòkò ọmọ aráyé. Bí ìkílẹ̀ ọlọ́ra mi ṣàdámọ́, ni wọ́n lè fi dá. Ara tó bá wù wọ́n púpọ̀ púpọ̀ tí kò sì mú ẹ̀rẹ́ dá mi. Bàbá ló yí ọlọ́run bàbá ló yí. Inú ọlọ́run ò ṣe bí ìrẹ́ ló ṣe. Bàbá ló yí ọlọ́run bàbá ló yí. Èmi ni bàbá ṣe lóore jù láyé. Èmi ni èmi ni. Èmi ni bàbá ṣe lóore jù láyé. Èmi ni èmi ni. Nítorí pé ó fún mi ní jíjẹ, ó fún mi ní mímú, ó tún fàlàfíà fún mi. Ó máa ṣe ohun ọlọ́run mi. Ìyanu tó ṣe fún mi. Ó máa ṣe fẹ́nu sọ nílé àjò àti nílé ìgbòho. Ọpẹ́ o, ọpẹ́ o bàbá. Àti níbi gbogbo, ọpẹ́ ọ̀hún bàbá. Ọmọ aráyé burú, ayé ṣe ìpàdé mi torí dada mi. Èrò wọn ti dòfo, èrò wọn ti dòfo, ti dòfo.
Double celebration. Oh yes. The January edition of Unstoppable Praise, organized by the company itself, Osa Hospitality, and the celebration of the birthday of our chairman, Honorable Prince Shola Olaoye, JP. So it's a double celebration. Now I want you to praise him because you have received your testimony. Amen. Even if you are here to celebrate the celebrant or to praise God with the company, you also should be a recipient of an unquantifiable testimony. No, but Syria, Anunga, Nenuyi, and Inter Syria, Ritimba, Nenuyi, and Unique Sorosuki. Am I communicating? Oh, yes. Mama, what? Ashe mo l'Olorun o. Igba tadura mi gba ni mo to mo. Ashe mo l'Olorun o. But I do have a but I I'm not afraid to die.
ìṣẹ́jú ìṣẹ́jú ni ọpọlọ wa tún gòkè sí. Now if you say ìgbà tí àdúrà wa gbà la tó mọ̀. Let's redefine it. Ìgbà tádúrà mi gbà ni mo tún mọ̀. Amen. Ìgbà tí àdúrà mi gbà ni mo tún mọ̀ sí. Now, mo ti mọ̀ ọ́ lọ́lọ́run tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ìgbà tó tún wá gbọ́ àdúrà lọ́nà ọ̀tọ̀ yẹn mo tún wá mọ̀ ọ́ sí. Ẹ ṣe hallelujah. Hallelujah. Àbí kò rí bẹ́ẹ̀ fún mi. Orí bẹ́ẹ̀ fún mi. Torí tó bá gbọ́ àdúrà yẹn ọlọ́run. Ó wá dẹ̀ wù tí ò bá gbọ́ ọlọ́run náà. Tó bá wù wá ní kí ìlú máa dún. Tó bá tún wù wá tún ní kí ìlú ya. Tó bá wù á ní kí òun máa sọ̀rọ̀. Ó bá tún wù á tún ní kí òun máa há. Ṣùgbọ́n kò ní hallelujah. Torí a máa yin dáadáa. Now, redefine it. Àṣé mo lọ lọ́rùn òkú. Ìgbà tádúrà mi gbà ni mo tún mọ̀. Àṣé mo lọ lọ́rùn òkú. Ìgbà tádúrà mi gbà ni mo tún mọ̀. Sókè. Na ọlọ́run máa wá sọ̀kalẹ̀ pẹ̀lú ìbùkún tó lágbára. Mo pa á láṣẹ fún ẹnìkan tó dáhùn àmì. Nínú ìbùkún tí ọlọ́run sọ̀kalẹ̀ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ ni tiẹ̀ máa jẹ́ níbẹ̀. Ẹ̀yin tẹ́ máa rá àánú gbà ni kó sọ̀rọ̀, àánú ju bí a ti rò wípé ó tó. Bíbélì mi sọ fún mi, ó ga ju ọ̀run lọ. Àánú ju bí a ti rò wípé ó tó. Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún mi, ó ga ju ọ̀run lọ. Àánú rẹ̀ kò sí fáwọn tí ń fẹ́. Ṣe fáwọn tí ń sáré. Gègé àwọn tó wọ́n ń pàpà lánàá wà fún ọmọ bẹ̀rù. Gègé àwọn tó wọ́n ń pàpà lánàá wà fún ọmọ bẹ̀rù. Bàbá rẹ̀ nítorí àánú gbà nílé ayé. Jẹ́ kó gbàdúrà pé kó lè rí àánú lò. Torí kárí àdúgbà, ó tó kárí àdúgbò. Kárí àdúgbò, ó tó ká túnjẹ rẹ̀. Jẹ́rí àdúgbà, jẹ́rí àdúgbò. Lópin gbogbo rẹ̀, jẹ́ kí n túnjẹ rẹ̀. Kárí àdúgbà, ó tó kárí àdúgbò. Mo tó ká túnjẹ rẹ̀. Jẹ́ rí àdúgbà, jẹ́ rí àdúgbò. Lópin gbogbo rẹ̀, jẹ́ kí n túnjẹ rẹ̀.
ma ra anu gba ni January ti e ma wa ri anu yen lo titi odun yi fi ma pari at the end of the year lati January yi lo te ma jere anu yen e pari wo soke ba ma ra ni tori anu gba ni aye to ja ko wa dura e po le ri anu lo Olorun a wa sanu. Bo ma tun ja ni tori anu lo ni aye. Ja ko gbadura, e ko le tunje. Tori kari anu, o so kari anu lo. Kari anu lo, o so ka tunje. Ja ri anu lo. Lo pin gogo re, ja ki o tunje re. Awon to ma ra anu gba ni kan ni mo paso. Celebration of the birthday of the chairman of Osa Hospitality, Honorable Prince Shola Olaoye. Once again, we wish you the very best of your new age in sound health and prosperity in the name of Jesus. Amen. Amen. Congratulations. See you in February. God bless you.